Adukemi mami kan Oluwa ti pagboyan ka Bola sade mi ma foya Oluwa ti pagboyan ka o Were o were o Oluwa ba o se Were o were o Oluwa ba o se o Adukemi mami kan Oluwa ti pagboyan ka Iya mi sabi amo aduke mo sabi amo Iya wa sabi amo aduke mo sabi amo Edumare oba je ojere yipe Olorun oni je ori banu je omo Iya mi sabi amo aduke mo sabi amo Iya mi sabi amo aduke mo sabi amo Iya mi sabi amo aduke mo sabi amo Edumare oba je ojere yipe Olorun oni je ori banu je omo Iya wa sabi amo obinrin mama sabi amo Eba mi ki eba mi ge o Alaja saki aduke afola sade tin sojo bi loni Ade bi pe bowo fola mama dakun mo so pe mo ba oloye mo pe oloruko loruko loruko la n po balade o loruko loruko la n pe joye loruko loruko na pe ran baba to bi olomo ni ni sojo bi re ase isa modun mo podun ayo lo si mo se ododun ni saporuwe o aduke afola sade o ibi ododun bi leru wawa bodun ba ti de pere gun mama wo tutun wa sile aye mo pe mo sa modun modun ninu owo aladuke ninu olala ninu aiku tin se bale oro ko wa sibe se le pele aye to e o mo ni mo sare omo lagbara olohun oba gbomo gbomo oni gbomo sonu lowo ore oni ikanjuku ibo ni ni sojo bi eyan se isa modun mo podun ayo le si mo se ododun la nroro gbo alaja sakira aduke tin sojo bi loni ododun la rawusa o ododun ododun la mama ro mo bi re lori atoni ikanjuku aladuke o omo alaji saliwa lawo olupo ti o sinle aye mo omo alaja sabi tu ayin ke saliwa lawo to ti rorun alakeji orun dede dede ko dele fawon yara ti baba re ti o sinle aye mo awon ebi re na ni kin ki o pase isa modun awon omo re atawon aburo re ategbon re lo ni kin ki o pase isa modun le aye latifa olanike alake ni kin ki o mufti atte mi tope akan keni dakun ba mi ki mama mi ku odun Toyibu amo o to nbe ni finladi o ni kin ki o pase isa modun Sodiq are mu ti nbe ni Canada o ni ba mi ki mama mi pa ise isa modun le aye Kausara be ke ni kin ki o Rofi abe o ni kin ki o pase isa modun Isa kan de ni ki o po mo sa modun le aye Yusuf ala o ni kin ki o Taiwadi sani ki ki o pase isa modun podun ayo le si mo se Kehinde alade ni ki ki o Koyum alade oni dakun ba mi ki mama mi eni reti sojo bi loni Egbon re alaja Rashidadu ni oni dakun ba mi kaburo mi ti sojo bi loni Won gbo odun ayo le si mo se Awon aburo re wa ni ki o pase isa modun Alaji Lukman Alade to nbe l'America ni nke o pase isa modun le aye Taiwadi sa olupo to nbe ni Canada ni nke o Ahmed Ajide to nbe ni London ni ki nke o Mansura Aripe to nbe ni Canada ni ki nke o pase isa modun
La tifa la keto beni London oni kin ke opo mo sa modun le aye mo po odun ayo le si mo se e oni sodun ba nu je rara ori o je gbo bi olugbogbo ti gbo alaja sakira ta duke tin sojo bi lo ni afola sade o mo po ori o je o la bi la se gba lala eyan to ni erajo peke mo bole ni de bale beyan ba gbe ko to de yin oluwa re ni oji si lagbaro lohun oba mo pe didun didun la bale oloyin edun maria fadun saye yin e oni te e oni ti e oni ri si ba si bo ni le aye e o kun ni ri si bo si ba te pa lese un te lona lese un te lona lola olodun mo ri oke oke le o mo lo iwaju waju sa loju gungbe adebi pe bowo fola gbogboro sa lowo yo jori lo ori eyan ni pada wadiru olare waju ro ni reyin mo toro mo pe mo fe ba odele baba to bi olomo ma ja sepo mo pe eyan ti ore be ko mo safira ninu le baba re aduke mo gbo da omo lupa iyo oya dolu mo letente oya dolu mo letente mo mu joyin mo falala mo si fi joye mo je ninu le baba re aduke mo gbo eyan to solupo pele oluwa re alowo eni solupo pele oluwa re abimo eyan to solupo pele oluwa re aso wa si ti ejire emi solupo pele mo lowo lowo o mo solupo pele mo bimo mo solupo pele mo sowo mo si tun jere olupo alailu mo letente mo mu joba mo falala mo si fi joye mo je eyan to lo saja sepo nile olupa iyo mo waki omo ya dolu nile baba to bi yin lomo oya dolu bi mo ti ti o so gbogbo yin loruko oni oya bi se oya kajola oya sumo mi oni aduke epo ajani epo asabi epo ayinke epo ayinde epo aduke epo olupo ayo ketekete loyagun delera o rakumi loyagun daja se esin oya dolu loyagun delepo le fin je omo olupo gba itete ogun to ti le aja se wole omo kolapo moye eyin lo omo kolapo mo e o eyin lo mo olupo ayo mo wa ki oya dolu ni baba la baba to bi yin lo mo lojo ti mo dele ra mo boya ni bi to tin fomo lomu oya dolu mo si de mo wa mu temi won ni mule owo won ni mule omo won ni mule iku tin se bale oro mo mule owo mo mule omo mo mule iku tin se bale oro olupo ayo le mi ije omo mo le tete mo mu joba mo falala mo si joye mo je aduke ninu le babe yin gangan ni alaja sakira duke tin sojo bi lo ni afola sade ade bi pe bowo fola e o ni ri un gbe sonu bi o se bi omo gbomo gbomo o ni gbomo sonu lowo re aduke o lojo tebi ba n pale o e o ku ni ba won sile lo ojo tebi ba n pona e o ku ni ba won rode e o wa ni ri un gbe sonu bi o se bi omo aridinu eyun ni di ba nu je mo yin lowo gbogbo bi te ti rowo olohun obo ni je odi mo yin awon mo re atawon ebi re na ni kin ke o pase isa modun le aye mo po odun ayo le si mo se be mo mi se be ngbo wenu mi isa mi a ke wi le mi je mo gbo tere yo bi ole mo po tun dojo mi o dojo re.